Ah, oya mi lenu Akeugbagold, omo Akeugberu. Awon afa Muslimi, awon afa lesson Christianity. Majority won lo njise Olorun. Won ni e ma wa owo. Dipo to ye kan so pe e ma wa owo eje. So wo pataki laye ni. Owo pataki. Awon ti an ni e ma wa owo. Eni to donate owo koda bo je akobi Yesu. To ba wo church. Ariwo hallelujah agba be kanrin kese nitori ntin be lowo re bo ba je akobi setani ariwo allahu akbaru o wole de agba sama nitori ntin be lowo esi ni ama wa owo eyin afa ameyin gangan nte gbe dani o buru jojo owo se pataki laye owo eje la ni wa ki se pa ni wa owo owo ekun la ni wa ki se pa ni wa owo owo ebo la ni wa olohun ni a ma wa owo olohun so pe ka ma ka olohun so pe ka tosi afẹ ni o ba wa nu kadara e ibo le tiri eyin pe ka ma li aljanna lojojuma aljanna aljanna ile ologo iwo nre ron plane lojojuma o si npe ka won ma jore o ma duro de miracle se miracle lo gbe ron plane dodo ti e o moju to bowo se de ni afa o so fa won ma jo aljanna nikan ni won ma le won ma le aye o se nto lohun winu ebo ati owo ekun owo eje ni ka ma le olohun o ni ka ma lowo laye alqurani wala tansa nasibaka min adunya ma gbagbe po loju se to gbodo se laye nitori na ile ologo ni ile ologo ni aljanna ni aljanna ni plane ngori plane fun pastor ile ologo ni aljanna ni aljanna ni range ngori range fun afa bo ba je pon na ba na ni majority awon eyan wa yipo won tele yin won ni eja jo mo lele ologo lo na ile ologo tona bi eyan asiun oda kajole ile ologo bi tin gbe plane wa oya jole nitori pe kini won mo bi e farasi majority eni tin ko wo eje wa fun yin won dara won mo majority eni tin pa mo lekun jaye tin fun yin lowo won dara won mo Al-Qur'an ni al-malu wal banuna zinatul hayati dunya Olorun ni egbo al-malu wal banun atowo atoma Olorun ni dressing laye lase won beyan ba ni aso to ba wo aso tan awon dressing ni gbe aso yo bo ba to ba wa laye gbianju ko lowo lona halal sise ko le rowo kojo lona halal gbiyanju ki won pe won na leni o chief laye lona to gba bo fin olomu iyan la kilo fun ra wa e ma wo ile ologo iwo n ko plane jo ile ologo iwo n ko range jo afan sara o ma jo nru se n tolong gbe le wa lowo ni e dakun eyin afa eyin woli ile melo ni jesu koko to lo ibo loko si e dakun mansa me lo la nabi koko to lo ibo loko si awon wonyi le baye o se dani anabi le bi aye o se dirorun titi digbeyin aye ni jesu le baye o se mama baye o se dirorun titi digbeyin aye ni awon eda ya awon anabi olorun yi won fi yin mo olorun ni won fi yin maye e ti an fi yin mo ninu aye yi won ba be se gbaye te fi ri aye rorun gbe ni ki saye ke pamalekun ki saye ke nawo eje ki saye ke nawo oro nitori na ta lo ni a ma lowo laye ta lo afa na bọlọn ba pe e lo lowo aye mo gbo n ti an wi o e te lo mi n se labẹ ile igbiyanju to mi n se labẹ ile pelu iro tin package jo lati di olowo wallahi bi setani bari setani o ton ho ni pe oga ohun lele oga ohun lele ya wa idhan nas amma anta fa'ilu ya man yu'adu alai ile umuru bin nafasi afani mo pere to nse wa si faraye mo pere to nkilo wa baje faraye mo pere to ntan araye lori nkan to je pe wo gangan lo gbe dani iwo ni karaye omo le owo owo ni wo na le lo fe ku be yi so owo ko lo le debi o fe ku yi ise olohun wo ni nbe lowo re ya wa izan nasi amma anta fa'ilu afani mo piro ire to nkilo fawon eniyan lori nkan to je pe ise isu yen gangan ni wo gangan gbe dani afani mo pere
tanka emire bi igba ti an ka ni 1 2 3 tanka go lo ba to laye lorun ini nka emire o wa gba polohun ka emire o kan lu lo en ti awon eyan laamu ki lo ko ba o Africa ninu gbogbo ran aye iro tawon elesin pa fun wa ni olohun oni ka ma lowo se owo eje lolohun oni ani owo owo eje lolohun ni asa fun owo ekun lolohun ni asa fun owo ebo ni lolohun ni aja ni lolohun ni asa fun kin lo ko ba Africa ninu gbogbo ran aye tin be esin ni asi esin gba sodi ni awa ama keuja won to gbe to ni kewu gan lo ama bibeli ja won ti han ni gan lo kin lo de lorilede Nigeria asi esin gba sodi awa doju gbogbo re adabole as from the age of 18 si 20 omo oyinbo atomo larubawa won o ti fase kan le lo iwo na mo o gbodo le struggle fun gbesi aye ara is your life as from the age of 18 omo oyinbo ti jade ntin wa ntio se koda bi nkawe lowo o le mo ti school de ko mo lo bi ti o ti mo ba won fabo o le mo lo itri ti o ti mo ba won sise yo ri po nfi nkan kan ko omo o da Africa tan o da danwo ma lowo nbe ninu ran meta tin be Nigeria awon ran kan be latomo owo ni tin ko mo won ni business owo omo omo tele baba e lo koda bi o ma fi jibiti kun ibe na ni o ti ma ko awon ran kan si bi ma ti mo won bi fo lohun won kan da omo won le ni won bi fo lohun won lohun la won bi si lorun awon omo won wa nse to wu won lori le aye iran yoruba bi ma omo yoruba wo ogbon odun ko ni se lowo baba e si nwo ran iya nwo ran as from the age of 18 kilo data diversify se dadani ko si se ijoba ni se dadani ko wa se ijoba ti o se ni abalo ababo gbogbo eyin oni waasu gba lode ewo nte dale omo yawu wa gba yikan ngbo je pe e le esin olohun mo 10% da mewa le nle kiri e le bo le da o se sori iri aye ati torun bo le se risa ka gba lowo re nle nle kiri o n kaluku wa lo godi owo esin so fa won tin le owo npe won mo le ame to ba jakun to ba rona ko wo nde iyan le ma pe ni nkan afani laqana lil qalbi malun mana jasati lalakobu bi qalbil dini ijilalan afani to ba je pe aja lasan lasan ordinary dog ni won ba ri dollar lara e isin ni won awe aja won awe rawa ni won ti won lo daja adini won gbe kini sultana won gbe waja lorun won lo ti di aja baba adini nitori kini nitori owo ti a ba lowo re owo lo wa dictate aye a npe kawon eyan mo struggle laye solo ni ka mo struggle ni esise egbiyanju e wa owo lona alal eru olon kan lo ba annabi sallallahu alaihi wasallam on toro owo lo ba de waju annabi annabi ni ko joko annabi wa pe gbogbo awon sahaba tin benbe annabi ni e dawojo fokunrin yi on kaluku ba dawojo ngba won dawojo tan annabi wa ko owo yi o ko le enikan lowo oni wo lo ra akewa atada to da lo ra wa nisin kode lo ba rade ngba won rade arabi reti pe won o ko wo fohun annabi wa ni tewo re lo ba tewo annabi ba fi akele lowo annabi ni o ya gba oni kilo won fe leisi annabi ni be ni ogbo nu ogbo oro olon ni annabi ni waladi nafsi bi yadihi li an ya'khudha ahadukum ablau fayaktatiba khairu lahu min an yati rajulan fayasalu annabi ni ki omu ko kaluku oji waladi nafsi bi yadihi kani ko kan yin mo fi olohun temi mi nbe lowo ebura ki ko kan nu yin ko lo di okun re mo ni daji laaro ko wa lo sibi ti an tin segi ti an tin ta sepe gi ko digijo ko wa gbe seyin are annabi lo lore fun e ju ko ma lo toro wo kiri adugbo lo ma toro wo lowo ele toro wo lowo ele toro wo lowo ele gbogbo omo Nigeria wa di ole won fe si majority of fe si se kan mo we are sitting on a keg of gunpowder be ba de majority hotel ni sin awon omo odo ti won o ti wo 30 years awon omo odun 15 lo si 25 nle ba lo hotel ti en gbadun lasiko to ye kan ma sise won gba odidi hotel mi o keni ti o ku eri won anybody lo le come mansion see anybody anywhere in Nigeria bo se le won to ibukun oluwa ni ko se ni ti o bi lere pe nbo lo tirowo awa setan ala fe ko ri lede yoda ona bo ni o gbada edakun kadara lowo kadara lomo
kadara ni ma ka muslimi oba to laye mo nbe o ma je nfojo alegbaru ma je nfojo alegba aru o ma je nfojo alegbaru o ma je nfojo alegbaru o ma je nfojo alegba eyin alufa muslimi eyin afa oniwaasu gbalode eyin le ko bori lede ijoba saudi manage awon odo won eti oba nise lo won ni bi won ki won ni bi won ni ti won obi okan le ra moto anywhere nilu eyin bo kokan ko mansion kan ma bere pe nbo lowo eleyi ti wa won kaluku wa godi owo miracle le fi nko awon eyan e ko awon eyan pe ko kaluku lo jaramase miracle ni ko sin ti o le sele true miracle seyin na de gbagbo be pe yan le ji laaro ko de di multi billionaire lai si se kankan lai je pe owo haram ona bo lo fe gba ona bo lo gbo lo fe gba tarijuna jata walam tasi lukma salika inna safina tala tajri ala liyabasi inna safina tala tajri ala liyabasi afani tarijuna jata iwo nwo na pe ko wa ninu eni ti owo ko lalaye walam tasi lukma salika omodun melo ni e ton ba won korin emi na fe gun renji o lomodun meedogun o le ni oni dangote o lori meji won so yodun to lowo fun oni o ni se lowo o labo gbogbo junction te ba wa de Nigeria is sitting on a keg of gunpowder terijuna jata walam tasi lukma salika inna safina tala tajri ala liyabasi inna safina tala tajri ala liyabasi solo ni ki a ma lowo laye ni o le lowo laye o bo fi olomu to ba rin lona halal oba to laye op ma pataki aloni zinna lowo je lori aye n ta fi dress aye lowo iwo se wa daye to so pe oni wa wo o wa lona halal ni iwo se wa daye ti won so fun wo pe o gbodo sise kan ma joko ti le oluwa laaro losan lale eni to ba joko ti le oluwa ibe ni ke o ti wa se bi ji joko ti le oluwa lo n ti re complaini to n tanra mo ti wi ninu wa si kan to koja lo pastor n jade lo o mo ye soja to wa leyin e afa mi n ko to girin ti ba n lo ni tanisin ohun si de o wa so fun e wi pe ki wo wa ra n ka chief anointing ko wa ra 500,000 olon lo ko olon kan to won fun o to ba da yakobo karun wallahi o ku danu bi igba ti an pa ewure danu ni gbogbo eyin te nbe lori Facebook gbogbo eyin te nbe lori gbogbo social media lori YouTube e ba mi share lecture yi jina korin jina kawon eyan gbo pe tani ba ye je eyin olori elesin ni eko te kawon eyan o nlele me lo ninu olori elesin lo le so fun joba ti o si du nbe pe bi ku ba ya o ye mo bo e to se yoda o ba ye je pe lele to nba lo o nkaluku ngori pamo ni to ba lohun lo so dodo to ba ti rowo loju ona o kari bo nunu yo lohun lo mo oni yawo nle terijuna jata walam tasiluki masalika inna safina tala tajri ala liyabasi inna safina tala tajri ala liyabasi.